Hallelujah. Èní ni ọjọ́ kọkànlélọ́gbọ̀n nínú àdúrà pípa ìrunú ọ̀tá. Ẹ jẹ́ ká kọrin báyìí. Gbogbo ipá àtagbára. Gbogbo ipá àtagbára. Lọ́wọ́ rẹ̀ ló wà. Elédùmarè. Gbogbo ipá àtagbára. Gbogbo ipá àtagbára gbogbo ipá àtagbára lọ́wọ́ rẹ̀ ló wà. Elédùmarè. Gbogbo ipá àtagbára. Olúwa bọ́. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Olúwa bọ́ aṣọ ìlọ́wọ́wọ́ nípa tẹ̀mí kúrò nínú ayé àwọn ọmọ ìjọ yìí ní orúkọ Jésù. Olúwa bọ́ aṣọ ìlọ́wọ́wọ́ nípa tẹ̀mí. Olúwa bọ́ dànù. Olúwa bọ́ jóná. Olúwa bọ́ dànù. Olúwa bọ́ jóná ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa bọ́ aṣọ àìgbọràn sí Ọlọ́run. Olúwa bọ́ kúrò nínú ayé àwọn ọmọ ìjọ yìí ní orúkọ Jésù. Aṣọ àìgbọràn. Olúwa dáná jó. Olúwa dáná sun. Olúwa dáná jó. Olúwa dáná sun. Olúwa dáná jó. Olúwa dáná sun ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ìwà agbára afiniṣòfò ó yá yọ̀ǹda ayé àwọn ọmọ ìjọ yìí ní orúkọ Jésù. Yọ̀ǹda ìgbé ayé ẹ̀mí wọn ní orúkọ Jésù. Yọ̀ǹda agbára tẹ̀mí wọn ní orúkọ Jésù. Gbogbo agbára afiniṣòfò ó yá gbiná. Ó yá gbiná. Ó yá gbiná. Ó yá gbiná. Já ìdè rẹ̀ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí iná ẹ̀mí mímọ́ kó yọ gbogbo ohun tó ń dènà ìgbé ayé ẹ̀mí àwọn ọmọ ìjọ yìí. Olúwa yọ dànù. Olúwa yọ dànù. Fi iná yọ dànù. Fi iná yọ dànù ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí iná ẹ̀mí mímọ́ kó yọ dànù gbogbo ohunkóhun tó ń dènà ìgbé ayé ẹ̀mí àwọn ọmọ ìjọ yìí ní orúkọ Jésù. Ó yá fi iná yọ dànù. Fi iná yọ dànù. Fi iná yọ dànù gbogbo èrí, gbogbo ìdọ̀tí. Ó yá yọ dànù nípa iná ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí ẹ̀mí òògbé, ẹ̀mí ìgbàgbé àti ẹ̀mí ìdàrúdàpọ̀ ó yá kó kúrò nínú ayé àwọn ọmọ ìjọ yìí ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí ìtòògbé, gbogbo ẹ̀mí ìgbàgbé, gbogbo ẹ̀mí orun àsùnjù, gbogbo ẹ̀mí ìdàrúdàpọ̀ tí Sátánì rán ó yá Olúwa lé wọn dànù kúrò nínú ayé àwọn ọmọ ìjọ yìí. Olúwa lé wọn dànù kúrò nínú ayé àwọn ọmọ ìjọ yìí. Olúwa lé wọn dànù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ìwà agbára tó ń sọ ayé àwọn ènìyàn di àkìtàn ó yá wọnú ìdè nínú ayé àwọn ọmọ ìjọ yìí. Wọnú ìdè lọ. Wọnú ìdè lọ. Ayé àwọn ọmọ ìjọ yìí kì í ṣe ìpín rẹ, kì í ṣe tìrẹ. Ó yá wọnú ìdè lọ ní orúkọ Jésù. Mo ní agbára tó ń sọ ayé ènìyàn di àkìtàn. Irọ́ ló pa. O kò ní ráyè nínú ayé àwọn ọmọ ìjọ yìí. Ó yá gbiná sọnù. Ó yá gbiná sọnù. Ó yá kú nípa iná. Ó yá kú nípa àrá. Ó yá wọnú ìdè lọ. Wọnú ìdè lọ ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Olúwa jẹ́ kí àfẹ́yíká ìjì Ọlọ́run alààyè kó ṣubú lọ́nà tó lóró sórí gbogbo àwọn tó jókòó sórí àlàjá mi lórúkọ Jésù. Gbogbo agbára kágbára tó jókòó sórí àlàjá mi. Àfẹ́yíká ìjì Ọlọ́run alààyè ó yá ṣubú lọ́nà tó lóró sórí ayé wọn, sórí àwọn tó jókòó lórí àlàjá mi. Olúwa ṣubú lé wọn lórí, ṣubú lé wọn lórí, ṣubú lé wọn lórí lórúkọ Jésù. Àfẹ́yíká ìjì Ọlọ́run alààyè ó yá ṣubú kó bá wọn dànù, ṣubú kó dáná sun wọn ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Láti inú gbogbo àjàgà búburú ó yá mo gba òmìnira nípa àánú Ọlọ́run alààyè. Mo gba òmìnira kúrò nínú àjàgà búburú. Mo gba òmìnira. Mo gba òmìnira. Iṣẹ́ mi gba òmìnira. Ẹbí mi gba òmìnira. Ìlera mi gba òmìnira ní orúkọ Jésù. Ètò owó mi ó gba òmìnira ní orúkọ Jésù. Ọlá mi gba òmìnira kúrò nínú gbogbo àjàgà búburú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Láti inú àjàgà ìdè tó le koko mo gba òmìnira nípa àánú Ọlọ́run. Mo gba òmìnira nípa àánú Ọlọ́run. Mo gba òmìnira. Gbogbo àwọn àjàgà tó le koko yẹ máa fọ́ ní orúkọ Jésù. Ẹ máa fọ́ dànù. Ẹ máa fọ́ nípa iná, nípa àrá. Ẹ máa fọ́. Mo gba òmìnira ní orúkọ Jésù nípa àánú Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Ogun ìgbàdégbà láti ọ̀run àpáàdì tó ń gbógun ti àlàjá mi nípa àánú Ọlọ́run alààyè ó yá ẹ máa gbiná. Ẹ máa bàjẹ́. Ẹ máa gbiná. Ẹ máa bàjẹ́. Ó yá bàjẹ́ lórúkọ Jésù. Díbàjẹ́. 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 Ó yá gbiná sọnù kó kú. Ó yá kú lórúkọ Jésù. Kú lórúkọ Jésù ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín.
àwọn ìgbógun ti ojú àlá tí ń gbé ìbùkún mi mì, ó yá gba ìfagilé nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ gba ìfagilé, ẹ gba ìfagilé, ẹ gba ìfagilé ní orúkọ Jésù. Ìgbógun ti ojú àlá tó ń gbé ìbùkún mi mì, ó yá pọ́ ìbùkún mi kó, pọ́ ìbùkún mi kó kú dànù. Ó yá kú dànù. Gba ìfagilé nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Gba ìfagilé nípa ọwọ́ ọ̀tún Ọlọ́run alààyè. Ó yá gba ìfagilé ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Àánú Ọlọ́run alààyè, ó yá gbé mi dìde, gbé mi dìde. Olúwa fàánú rẹ gbé mi dìde, fàánú rẹ gbé mi dìde, fàánú rẹ gbé mi lórí sókè, gbé mi lórí sókè ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ọ̀rọ̀ búburú yòówù látẹnu àwọn ènìyàn tó lòdì sí ayé mi, àánú Ọlọ́run alààyè, ó yá fagilé, fagilé, fagilé nípa ẹ̀jẹ̀ àgbélébùú, nípa agbára ẹ̀jẹ̀ Jésù, ó yá fagilé, ó yá fagilé, fagilé, fagilé. Àánú Ọlọ́run, ó yá fagilé gbogbo ọ̀rọ̀ búburú tá a ti sọ lòdì sí ayé mi. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ búburú yòówù látẹnu ènìyàn, látẹnu àwọn ènìyàn tó lòdì sí ayé mi, àánú Ọlọ́run alààyè, ó yá fagilé, fagilé, fagilé ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Ní ìkóríta ìdàrúdàpọ̀, àánú Ọlọ́run, ó yá gbé mi jáde lórúkọ Jésù. Ó yá gbé mi jáde, gbé mi jáde, gbé mi jáde. Gbà mí, gbà mí Olúwa, gbà mí Olúwa, gbà mí Olúwa lórúkọ Jésù. Olúwa gbé mi lórí sókè ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù.